Thank you.
Let us pray. Our Heavenly Father, we worship your majesty because you changed not. Daddy, accept our thanks, O Lord, in the name of Jesus. Amen. Daddy, we are going to your word right now. Daddy, come and speak to us, O Lord, in the name of Jesus. Amen. At the end of today's service, let us have full cause to glorify your holy name in Jesus' name. Amen. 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 Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Hallelujah. Amen. Amen. We thank God once again, the Lord has helped us. Adupe lowo Olorun lekan si fun iranlowo re. And we raise up our Ebenezer unto him for his good works in our midst. Agbe Olorun wa soke tori pe o wa laarin wa. Today, loni, we are celebrating another prosperity service today, being the first Sunday worship service in the new month, as God has given us instruction to celebrate a prosperity service in every blessed Sunday worship, every first Sunday worship in the new month. Loni, I share joy or say bukun. Gege bi ase mo wipe gbogbo Sunday akoko ninu osu tutun ojo Oluwa ti kan nipa fun wa gege bi pe ki aya soto lati ma se ose ibukun. And today, Loni, we want to pray. A fe gbadura. But before we go into prayer session, ki a to lo sinu ipele adura, we just want to quickly remind us concerning our certain things as is prevalent in our midst. Aferan wa leti ohun kan e to n gbegba roke laarin wa. In the first place, ni akoko, since the beginning of the year, lati bere pepe odun yi, God has been dealing with us in a new dimension, in different ways, and so many things have been happening in our midst. Oluwa ti n ba wa lopo ni ona ti o yato ati bi pe opolopo awon isele ni o ti isele laarin wa. Like bi, for instance, before we enter the new month, the new year, God specifically gave me insight of what he want to do this new year. Ki a to wonu odun tutun tabi ka to lo sinu osu tutun, Oluwa ti koko fi han awon baba ohun ti o sele ninu odun na abi ni osu na. He told me what we do in the month of November, likewise in the last month of the year, and likewise the first month of the year. Oluwa ba won soro ohun ti o sele ni osu kokanla bakan na ni osu ti o gbeyin ni odun ti o koja ati osu tutun ti se osu January odun yi. I just want to quickly remind us. I told you, he said, the first month of the year, which is the month of January, he said, it shall be a month of prayer, and that I should encourage his people to pray fervently. More so, he has told me that this very year, we will experience hardship, and therefore, we should take time to pray very well in the first part of the year to commit our journey, the journey of life to his hand. O so fun mi wipe ni osu akoko ti se osu January wipe ki a gbadura takuntakun tori pe o jo osu adura wipe o tori pe odun yi yo jo odun to le poranun ki a si fi rin ajo wa ka fi le Olorun lowo. And how do you find this year? Bawo le se ri odun yi si? Well, we are all witnesses to it. Gbogbo wa na ni a ri ohun ti o n sele. By his grace, I'm not a prophet of doom. Mi o ki se woli to n so ti. If I thought you said it take me as a prophet of doom, God knows that I'm not a prophet of doom, because I am part and parcel of the whole process that is concerning what has been happening. Bí àwọn èèyàn tilẹ̀ sọ pé mo jẹ́ wòlíì ìparun, èmi mọ̀ wípé mi ò kìí ṣe wòlíì ìparun torí pé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ mo jẹ́ ipa àti ìpín nínú ohun tó ń ṣẹlẹ̀ bákan náà. God help us to pray very well that month,
Likewise, as we are about to enter the second month of the year, which is the month of February, God told me that this month shall be a month of glory. And we thank God, testimony abound concerning what God did in the life of many people. Some of them came forward to share their testimony openly. Why many decided to share their own testimony privately? Why majority did not even come forward to share their own testimony? All the same, God worked wonders, and He told me that. Ni oshu keji ti oshu February Oluwa je ko di mo fun pe o je oshu ogo to asiri ohun ti Olorun se ninu aye opolopo opolopo wa si waju lati wa jeri si ohun ti Olorun se ninu aye won ba kan na ni awon opolopo ti won o le wa si waju lati wa jeri sugbo Oluwa so di mo fun mi pe ohun sise iyarun ati agbara. Then the third month of the year, that is last month, the month of March, God referred to it as a month of moving forward. And the majority of all are living witnesses concerning what God, in the life of many people, He did wonders. God has always been faithful to His word in our midst. Bákan náà ni oṣù kẹta Olúwa sọ fún mi wípé oṣù kẹta yóò jẹ́ oṣù tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe jẹ́ alábàápín Olúwa ṣiṣẹ́ agbára lọ́pọ̀lọpọ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa gbogbo a náà sì ni a lè rí ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Isn't it? Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé rọ́ ni? Praise the Lord. Hallelujah. And as we are about to enter the new month, that is this new month, month of April 2014, God told me, my son, I want to do wonders this month. We are pressing for you are pressing forward, and that it shall be a month of promotion, a month of advancement, a month of divine lifting. Amen. And that it will convert our adversity to advancement and our trial to testimony. Bákan náà bí a ṣe ń wọnú oṣù kẹrin ni Olúwa jẹ́ kó di mọ̀ fún mi pé oṣù kẹrin yìí yóò jẹ́ oṣù ìgbéga, yóò jẹ́ oṣù ìgbéga nípa ti ara àti nípa ti ẹ̀mí, àti pé yóò jẹ́ oṣù tí òun yóò mú kí gbogbo ẹkún wa, òun yóò sọ di ẹ̀rín. And I share some of the testimonies that I received on Thursday. Bákan náà mo pín pẹ̀lú wa àwọn ẹ̀rí tí mo gbọ́ ní ọjọ́ Thursday. And this really gladdened my heart. Eléyìí jẹ́ kí inú mi kí ó dùn lọ́pọ̀lọpọ̀. For God of heaven to speak and confirm His word, even at times immediately. Pé kí Ọlọ́run ọ̀run kí ó sọ̀rọ̀. It's a great thing. Kí Ọlọ́run ọ̀run kí ó sọ̀rọ̀, kí ó sì fi ẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ó sọ. You know, I receive several missed calls on daily basis. I mean, several calls on daily basis, both local and international. Likewise, so many text messages. And the first text message I received on day one, that is April 1st, was a testimony of a promotion, a wonderful promotion, unexpected promotion in the life of a brother who was promoted from senior manager to general manager. Ni bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń gba ìpè ní ọ̀dọ̀ wa níbí àti káàkiri gbogbo àgbáyé ní òkè òkun ní ọjọ́ àkọ́kọ́ tí ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹrin mo gba ìpè text message nípa àtẹ̀síwájú ti ẹlẹ́rọ alágbèéká arákùnrin kan ní láàrin wa wọ́n sọ wípé Olúwa gbé àwọn sókè láti ipò assistant manager lọ sí general manager. Very early April 1st, that is I think it was on Tuesday or so, very early hours of the day. So then the second day, the same thing. The first message I received, a letter of promotion from somebody too. Not only that, so many testimonies concerning what God has been doing in the life of some people, which have to do with advancements. Bákan náà ni àwọn ìpè tí mo gbà ní ọjọ́ kejì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí tí mo ti gbọ́ nípa èyí tí ṣe nípa ìgbéga, ìgbésókè. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. As I've said, gẹ́gẹ́ bí mo ṣe sọ earlier, tí mo ṣe sọ fún wa tẹ́lẹ̀, God told me, Olúwa sọ fún mi, that this month, pé oṣù yìí, is a month of divine promotion. Ó jẹ́ oṣù ìgbéga látòkè wá. And we want to confirm it in the scripture again as we confirm it on Thursday. A fe fidi re mule ninu bibeli gege bi a se fidi re mule ni ojo Thursday. Before we go into prayer session. Ki a to lo sinu ipele ti adura. Let's open our Bible to Psalm
113. Eje ki a se bibeli wa sinu iwe orin Dafidi ori ke keje din ni ogofa. Let's begin from verse 4. Ki a bere kika re lati ese ikerin. The Lord, and because of time. Sori akoko wa. The Lord is high above all nations. His glory above the heavens. Who is like to the Lord our God, who dwells on high, who humbles himself to behold the things that are in the heavens and in the earth. He raises the poor out of the dust and lifts the needy out of the ash heap, that he may sit in with princes, with the princes of his people. He grants the barren woman a womb, like a joyful mother of children. Praise the Lord. Oluwa ga lori gbogbo orile ede ogo re si wa lori orun tani o dabi oluwa olorun wa ti o nbe ibi giga eni ti o re ara re sile lati wo ohun ti o wa ni orun ati ni aye o gbe talaka soke lati ni erupe wa o si gbe olupoju soke lati ori atan wa ki a le mu joko pelu awon mo alade ani pelu awon mo alade awon eniyan re o mu agan obirin gbe inu ile lati ma se ni didun iya awon omo e ma yin oluwa. Amen. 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 How many of us are waiting their promotion this month? Eni melo ninu wa ni o reti igbega won lo ninu osu yi? Is it every one of us? Se gbogbo wa ni bi? Is it all of us? Se gbogbo wa ni bi? The Lord shall promote you in the name of Jesus. I say, he shall be promoted in the name of Jesus. Amen. Amen. We thank God for this wonderful promise of divine lifting, concerning us as his children, as his people, especially in this assembly. A dupe lowo Olorun fun ileri igbesoke yi gege bi e to se fun awa mo re gege bi enikokan ati ninu ipejopo yi. He has confirmed in his word once again this morning, as he confirmed it on Thursday. We know that we read some passage of scripture for confirmation last Thursday, different from this, and today he's confirming also in his word. O si fi ese re mule fun wa loni gege bo se fi ese re mule ninu bibeli ti a ka ni ojo Thursday ele ti o yato si ete tatuka loni yi. And by his grace nipa ori ofe Olorun we pray concerning this. A o gbadura lori eleyi as God will permit us. Bi Oluwa yo ti fi aye gba wa. And therefore nitori ide yi before we go into prayer session ki a to lo sinu ipele adura we want to see the condition for fulfilling these promises in the love in our life. A fe wo awon amuye lati mu ileri ise ninu aye wa. Because nitori pe the Bible makes us to understand that Bibeli je ko ye wa wi pe all his promises gbogbo awon ileri re, that is the promises of God, awon ileri Olorun, they are conditional. Won ni amuye ninu. No, then it's automatic. Ko si kan ninu e to se si wa. No. We have thousands of wonderful promises of God concerning his children, concerning his beloved, concerning his people, concerning the followers of Christ, the believers in Christ. And yet, they are all conditional, not automatic. A ni egbegberun awon ileri Olorun e to wa fun awon omo Olorun awon ti won tele Kristi awon ayanfe sugbon gbogbo awon ileri bi won se po to won ni amuye ninu. But just few minutes ago bi iseju melo sigba yi something came to my mind. Ohun kan wa si mi ni okan. I will just summarize it. Ma kan ko jopo. It just came to my mind. O kan wa si mi lokan. And I believe it is the spirit of God. Let's go back to the preceding verse. Preceding psalm. E je ki a lo si awon iwe ori Dafidi.
And where is that? Ni boni be. That is Psalm 112. You are in Daffidi. Eh, Jordan, your gopher. Let's quickly go through it. Let's begin from verse, the first verse. Psalm 112, for the first verse. Praise the Lord. Blessed is the man who fears the Lord, who delights greatly in his commandments. His descendants will be mighty on the earth. The generations of the upright will be blessed. Verse 3. Wealth and riches will be in his house, and his righteousness endures forever. Unto the upright there arises light in the darkness. He is gracious and full of compassion and righteous. A good man deals graciously and lends. He will guide his affairs with discretion. Surely he will never be shaken. The righteous will be in the everlasting remembrance. Verse 7. He will not be afraid of evil tidings. His heart is steadfast, trusting in the Lord. His heart is established. He will not be afraid until he sees his desire upon his enemies. He has dispersed abroad. He has given to the poor. His righteousness endures forever. His horn will be exalted with honor. Let me come up again. His horn will be exalted with honor. Verse 10. The wicked will see it and be grieved. He will gnash his teeth and melt away. The desire of the wicked shall perish. Amen. Emma and Yoluwa, Ibukuni Fanny Tobe, Ruluwa, Tino Redu, Jojo Siofire. You are more, you are Labrani, aye, you ran it, did Roshishin, Yao Bukufun, or Lati or Yoani Lere, or Dodore, see, draw lie, when he did Roshishin, ni Mole, Mon, Niokuku, O Lori of Fair, O si Kufu Anu, O si Shodo Dodo, and your refuge, you are a home, as in we. Imoye ni yo ma fi la ona ise re nitori ti a ki yo yi nipo pada lai lai olododo yo wa ni iran titi aye ki yo beru ihin biburu aya re ti mu ona kan o gbekele oluwa aya re ti mule ki yo beru titi yo fi ri ife re lori awon ota re o ti fonka o ti fi fun awon olupoju ododo re duro lai lai ola ni a o fi gbe iwo re ga awon eniyan buru yo ri inu won yo si baje yo pa yin keke yo si yo danu ife awon eniyan buburu yo segbe. Amen. Amen. Because of time, nitori akoko, what that passage trying to tell us, kini bi kita yi ki lo so fun wa, is emphasizing on a particular subject. O tenumo oro ko akori oro kan. And what is it? Ki wa ni oro yi? Pardon. It's simply telling us that to be blessed as a child of God, to be rich as a child of God, to have wealth and riches, to have a peace of mind, to have victory over the enemy, to become an overcomer, that is, to live a victorious life here on earth, there is condition to it. Also, to be promoted, there is condition to it. Am I right? I can't hear you.
o so fun wa pe lati di oloro lati di alabuku fun lati di eni isegun ninu aye yi lati di eni igbega ninu aye yi awon amuye kan wa awon igbese kan wa ti a gboro gbe. And what is the condition? Kiwa ni amuye yi. Pardon? It's emphasizing on a particular subject. O tenu mo akori kan. Fear of God. Iberu Olorun. Righteousness. Ododo. That is righteous living. Igbe aye ododo. Upright living, an upright life. Bigbe igbe aye en to duro sisin. And which we summarize as what? Ele ti a se akojopo re gege bi holiness. Iwa mimo. That is our working relationship with God. Ibarin wa pelu Olorun. That is, it's telling us that many a times to be rich, to be blessed, to have prosperity, to be to be prosperous here on earth, it has to do with our working relationship with God. Ele ton so fun wa bi pe lati di oloro lati di alabuku fun lati ni oro lopolopo o ni se pelu ibarin wa pelu olorun. That is, it's not a matter of prayer alone. Ki se pe ka kan ma ke lasan. Many of us have received wrong orientation. See, if you want to become somebody, like, you must be pray very well. I have one Ori okay. Anybody that comes here, no matter if you have got to even minor is zero level, you become the greatest. Because we know pray that's vain, that will be okay. Oh, could just come along. We pray. We sweat this and that. Pray the Lord. Hallelujah. Opolopo wa lati gba idaleko wi pe lati le di oloro ti o ba le lo sori oke ti o gbadura takuntakun ti o lagun ti o gbadura kikan kikan ngba to ba ma so kale wa di oloro. Pray the Lord. Hallelujah. Prayer is good. Adura dara. Fasting is good. Awe na da. Is scriptural. O ba bibeli mu. Is biblical. O ba bibeli mu. All the prophets of old fasted. Gbogbo awon woli nla nla ninu bibeli ni won gba awe. Jesus fasted. Jesu Oluwa gan na gba awe. Likewise, the apostles of old. Bakan na ni awon apostles ti gba ni. But there is condition to answered prayer. Sugbon amuye wa fun idahun adura. Am I correct? I can't hear you. In our Sunday school of today, ninu eko ile ojo sibi wa toni, I learned a lot. Mo ko eko lopolopo. It's telling us concerning sharing of inheritance. O ko wa nipa pipin ile ini. As he laid down in the Bible for those that have gone before us, that is the children of Israel. But there are some things I took notice. I don't know whether you did. Awon kokan wa ti mo wo fifi. In the first place, ni akoko, I remember that one of the patriarch, especially Jacob, the father of Israelites. Jacob ti se baba Israeli. He gave prophetic word concerning all his 12 children. O so asotele nipa on ti yo de ba aye awon mo re mejejila. Which later come to become the 12 tribes of Israel. Awon yi ni won wa di eya mejejila ti Israeli. He won the spirit. O wa ninu emi. And he started to prophesy concerning their life. Oh, yes, Mr. Sotele, Nipasi, I hear Nikokonwa. And you will discover something there. Eh, washa, wari on konibe. Why this prophecy was going on? Nigba, Mr. Sotele, it's on law. When he was blessing his children. Nigba, don't sure for our more. You will discover that he was blessing them according to their works. Aripe, on sure for our gege bi shiwa Nikokonwa. Am I right?
I can't hear you. Yes. Because it is a prophetic word, that is, they call it prophetic utterance. One ni ora sotele. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. When you steal money, nigba ti o ba ji owo, and come and give to a man of God, ti o wa mu lo si odo iranse Olorun, and the man of God started to bless you, iranse Olorun bere si ni sure fun o, without any condition, lai si amuye kankan nibe, it's not a true man of God. Iru iranse Olorun be ki se iranse Olorun otito. If it's a man, if it's a man that is filled with the Holy Ghost, ti o ba je iranse Olorun to kun fun emi mo Olorun, it will come to a say, ade pele kan, my son, ani omo mi, my daughter, omo mi obirin, this gift ebun yi is not acceptable before me. Ko se tewo gba ni owo mi. Go away with your gift. Ma lo pelu ebun re. I repent from your sin. But today, sugbon loni, it is the opposite. Ko si idakeji ni. Why? Kini idi? Because we ministers of God too are not free from covetousness. Free from covetousness. Awa iranse Olorun a o bo lowo emi oju kokoro. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I believe Jacob loved all his children. Mo gbagbo pe Jacob feran gbogbo awon omo re. He has no cause to hate them because he's a man of God. But what was coming from his mouth is what? Prophetic. Voice of Holy Spirit. And Holy Spirit has no respect for man. Praise the Lord. Hallelujah. That is number one. Ah, koko ni eleyi. Number two. Ekeji. There are some people. Awon eniyan kan wa. The fact that they have not been properly treated the area of inheritance. Won o pin ogun ni fun won dara dara. And they complain. Won si won kun. This. Bye. And the man of God did not turn them down. Iranse Olorun gan ko o gba oro won, because he know that what they were saying is what, o mo wi pe o ti so ni won so, isn't it? Be ni abi be ko. I can't hear you. And the way I interpret that, bi mo se tumo e, is what ni eyi, prayer, adura, as Jesus said, gege bi Jesus se wi, ask bere and it shall be given, a o si fi fun yin, and he that asketh receive. Awon ti o nbere si nri gba. He that seeketh shall receive. Awon ti o wa kiri. There's some people. There's some people. Awon eyan kan wa. God has promised good concerning them really. Oluwa ti sore nipa ti won looto. And God will say, ah, my son. Oluwa si pe omo mi. You are not be praying enough. O gbadura to. This is what I have for you. Mo ni eleyi fun o. Mo ni eleyi fun o. That will say, eh, so to wa pa we ni mi o le. On sama yom lenu esa eba mi gba so nkan to ba fe ma sun ma fun e. He will now reply and tell the man of God that I can't fast, so if only you can help me to fast, I normally have us whenever I fasted. Loruko Jesu esu oniri emu, in Jesus name the devil now hold on to you. Mo le esu oniri emu. Amen. All these things work together. Gbogbo awon kan wo yi ni won sise papo. Number one. Akoko. Our working relationship with him. Ibasepo wa pelu re. And as well be conscious of your need. I know some people, by his grace, when I just look at them like this, God will just give me his divine plan for their life. Bro, God wants you to move closer to him. Because they were prayerful. And you must be prayerful. Because where God is taking you to is a higher place. After this, 3 months later, you will not surface. What do I say? In fact, in case you are listening, I bet why will not be coming. The Bible, because you are.
It is the work of the devil. Loruko Jesus ota oni ri emu. Amen. Mo ni esu oni ri emu. Amen. Our time is past spent. Akoko wa tin lo. I believe we got the message. Mo ni gbagbo pe oro na ye yin. Because today we want to pray. Tori pe loni a fe gbadura. Except you are not interested in prayer. Ayafi ti o ba ni ni dudu si adura gbigba. I believe we have had enough. Mo ni gbagbo pe ati gbo opolopo. Last week. Ni ose ti o koja. Likewise in our Sunday school of today. Bako na ninu eko ile eko jo simi wa toni. All we need to do is to do what? Ohun ti en lati se na ni eleyi. To cry unto the Lord. Ki a kigbe si Olorun. And ask for our rights. Ki a si gba eto wa. Your entitlement. Awon eto wa. From God. Lagba lowo Olorun. I don't know whether you are ready for that now. Emi o mo boya se tan fun eleyi. Rise on your feet. Dide lori ese re. What are the areas the devil has been shooting you? I won't know what one is shooting, but that's real, Jay. Pardon? Something, I mean, there's something that used to happen in our midst. I won't come what you want to tell me. And to make me sad. Oh, see, ma'am, but I mean, no, Jay. Because in this place, or in this church, or in this assembly, by His grace, we always try to do things according to the leading of the Holy Spirit. And we always emphasize on the truth of the Word of God. We don't make unnecessary emphasis on material blessing. And that is why whatever you have been told in the Sunday school, likewise during the message like this or sermon like this, we expect you to abide by it and do what? And work on it. Nigba ti o ba ti gbo nile eko jo sin mi ati ninu oro iyanju bayi a fe ko sise le lori ki o si ko si duro ti. Among other things. Laarin opo. Like we don't emphasize say, hey, go and pay your title, this and that. Oh. If you don't pay, there is cause on you, this and that. Go every day, hey, your tithe, your tithe. Because some people will see this as we want to gain from that. No! Awa ki satenumo wi pe e lo mu da mewa yi wa o te ba mu da mewa yi wa bo se ma ri leleyi bo se ma ri leleyi nitori pe elomi a ma wo pe nitori pe won fe gbadun lati be ni but so many things you to happen sugbon opolopo awon kan ni o ma sele and when say are you faithful in your payment of tithe se ba wa bi ere bere pe nje ojo lo ti to si ida mewa yi bi anyway e se isu ni sha e se isu it's the work of the devil and many things have happened. All these excuses is not acceptable before the Lord. If you not pay for payment of tithe and offering, call I am a pon mo lorun, I'm telling you the truth. Kise pe to call ati kini a ma pon awon yan so pe ah ah esa ah call ayo dabi o ku de ka to. About any. Call anything for you. What do that change? Kilisha Joy. Kilisha Le. Kilofa. If a man of God is not. Milbo. Is not faithful in tithe. In sight. Eshe. Eshe. Ireshe wo. Ole. And to send a mewa. Kini Jesus. Kini Bibelikwe. Milbo. That is sin of stealing. What do I quit? O tun wa pe oruko to ami ede to olu ede to lagbara ede wo lo lo ninu English translation kilo je robbers kan ni pe yan kan lo le ni en ba so pe ah bo so ma ide ah no that's an insult mo je ma pe yan ni o je ma pe yan ni robber no be kilo lu ta lo lo ede yen adigun jale olorun se iyato wa laarin stealing and robbery iyato o si be iyato wa lorin ka jale ati pe ka digun jale. Kitun wa se yen nikan sa. Not only that. O lo ede kan. He use another language.
oni rire la o fun yin re, that is anybody to ba ti je gbe se da me wa tabi to san da me wa ki lo sele o wa ni abe kini under a cause abe igun se egun se nkan to da anyone that refuses to pay for the tithe is under a cause tolorun ba so fun woli agbaye pe ah egun wa lori e se nkan to da ni e igbo se say we be king can never walk out according to the will of God to, and that is why we have been through the mercy of God. Don't assume that because we don't lay emphasis on this and therefore take it for granted. It is God that holds the tithe. Woli to gaju to ba je da mewa kilo je poison. Greatest prophet in the world, if he eats his tithe, is eating poison because it's for God. And therefore, if you are among those that are robbing God, this is the right time for you to do what? To repent and restitute. We want to go before the Lord. What are the areas the devil has been shooting me? Begin to examine your life. Examine yourself. And talk to God. To change. To change. Talk to God right now.